tonu lo pe aroti le bon ton ba bi mo igba omo ki kan kan omo sin ase bo ba bi igba omo ki kan kan omo gbe yen ase omo kan soso ta nwo ni ibi ni yen ni le yoruba tonu lo pe aroti le to wa ni Nigeria Air Force Base ti won pa ni fon na fon sui omo igbogbo e da keda to ba mo nipa ku e gbogbo ẹ̀dá bẹ́ẹ̀ kọ́ ọmọ ọmọ sin wọn kọ́ náà rí dàmú kílé wọn ọmọ gbóná gbogbo oògùn lákàyè ọ̀sìnmọ́lẹ̀ lọ fírú ẹ̀jẹ̀ ni bẹ́ẹ̀ fẹ̀jẹ̀ bí ẹ̀wẹ̀ tolú lọ pé aró ti léyìí kíṣẹ́ dẹ̀ kó jà fún ìwọ oògùn lákàyè gbogbo ẹ̀dá kẹ́dà èèyàn kéèyàn tó mọ̀ pa kú tolú lọ pé aró ti lé ọmọbìnrin kan ṣoṣo tí ó jẹ́ tí yorùbá tán ń wò pé ìràwọ̀ kan rèé nílẹ̀ yorùbá téèyàn kan sì pa ní fọ́nà fọ́nṣu ìdààmú kó mọ́ jìnnà sí lẹ́ni tó pa irú ẹni bẹ́ẹ̀ tó bá bí gba ọmọ kíkan ọmọ sìn orí bẹ́ẹ̀ kò sẹ́bẹ́ o kádùá tiwa kó gbà kọ́kàn ó wá balẹ̀ o ẹ bá wa tu àwọn òbí ẹ ní kọ́kàn tiwọn náà kó balẹ̀ o ojú ọmọ tiwa o kádùá wa kó gbà o.